gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín leléyìí o ó tún bọ́kọ̀ dé mo mọ̀ pé ẹ gbọ́kọ̀ wá àbí. Bẹ́ẹ̀ni. Owó yín tún leléyìí o owó ń tó lówó kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa. Ẹ bá ti mọ̀ yẹn ló bá tán lẹ́yìn ìṣẹ́jú péréte olófòfó ẹ máa gbowó lọ ẹ máa gbọ́kọ̀ lọ àbí ṣé kán bá yín repo sọ́kọ̀ yẹn sílẹ̀. Kọ́ máa rà. Kán sì. Kọ́ dúró ná. Kò dá yín lójú ni. Ó dá mi lójú. Ó dá o. Tẹ́ bá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí a máa fún yín ní ìlọ́po owó lọ́nà méjì lẹ́yìn ètò ṣùgbọ́n tẹ́ bá ṣe àmúlùmálẹ̀ ètò èdè kẹ́ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá. Mo lè máa mú lọ. Ẹ sì níbèrè ilẹ̀ o ẹ máa lọ ẹgbẹ̀rún mẹ́wàá yẹn náà tó àbí ó tó repo sọ́kọ̀ àbí. Bẹ́ẹ̀ni. Tẹ́ bá sọ pé rárá mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi ṣá mo fẹ́ tẹ́ bá ti ń dáhùn tẹ́ ń gbà wọ́n owó yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Ìlú mọ̀ọ́ká ni. Ìlú mọ̀ọ́ká. Ìlú mọ̀ọ́ká kò yé mi o. Ẹ mọ nǹkan tó ń jẹ́ ìlú mọ̀ọ́ká. Ẹ ṣe sùúrù náà. Ìlú mọ̀ọ́ká jẹ́ ẹni tó láìkì. How you like it? Okay. How you okay? Mi ì sọ nǹkan mọ́. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Rárá. Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan. Àbí? Ìlú mọ̀ọ́ká ni ẹni tí gbogbo èèyàn ìlú mọ̀ọ́ká gbogbo èèyàn ló mọ̀ káàkiri. Mo gbà òyìnbó tí mo kọ́ lọ sọ yẹn ni kò yẹ kíní tí mo sọ yẹn kò yẹ kí n sọ. Mo ti ń ṣàlàyé pé ẹni tí ẹ mọ̀ bọ̀. I'm your body. Kí ló kọ yín? Blessing ni lórúkọ mi. Blessing. Bẹ́ẹ̀ni. Blessing. Orúkọ tí ìyá sọ mí ni mò ń sọ fún yín bẹ́ẹ̀ yẹn. Ló kọ Yorùbá. Abímbọ́lá. Èwo ni Blessing? Abímbọ́lá lórúkọ mi. Abímbọ́lá. Orúkọ tí gbé yọ Candy Bliss àbí? Yeah. Táàmì yọ yá yẹn. Ẹ má béèrè mọ́ lọ́wọ́ mi. Ó dáa, Abímbọ́lá ni orúkọ tí ìyá sọ yín. Bẹ́ẹ̀ni. Nǹkan ìyá sọ mi o, Òṣùpá lórúkọ oyè tí mo jẹ́. Tẹ́ bá bí mi ní Candy Bliss tuntun Àbímbọ́. Ó dáa, orin lẹ́yìn láyò àbí orin kíkọ ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń kọrin? Mo ti ń kọrin ó máa ti di ọdún mẹ́wàá pẹ̀lú márùn lápapọ̀. Kí ló wá jẹ́? Ọdún mẹ́wàá. Ó dáa. Èmi mo ní kẹ́ wá ẹ mọ̀ dí tí mo fi wò pé kẹ́ wá sórí ètò yìí. Rárá. Ẹ mọ̀
nítorí Masoyinbo jẹ́ fún ó wà fún àti àgbà àti ọmọdé àti olórin ẹ̀mí àti olórin ara gbogbo wa Yorùbá ni gbogbo wa pátápátá ẹni tó bá ti jẹ́ Yorùbá ó lẹ́tọ̀ọ́ láti wá sórí ètò Masoyinbo mo wá sọ fún yín pé aṣọ Yorùbá ló yẹ kẹ́ wọ̀ wá síbí lẹ́nìí pé mo máa yọ́ lówó yín ṣùgbọ́n mo dáríjì yín. Ẹ ṣeun. Mo dáríjì yín àti wípé 1,50 tẹ̀sí ní ó ra àǹkárá àti rírán ní ìró àti bùbá nǹkan tí mi ò fẹ́ ní ṣé àwọn nǹkan tí mo máa ṣe fún yín báyìí mi ò ní wà yín jù ẹ̀yin náà máa ṣèlérí fún mi pé tẹ́ bá ti fẹ́ lọ kọrin níbòmíì ẹ máa wọ̀ ìró àti bùbá lọ. ṣé o ti gẹ́ra? Kò gẹ́ra o. Kò gẹ́ra mi ò ní parọ́ fún yín o. Ẹ lè wọ̀ ìró àti bùbá. Tó bá máa bá mi. Ṣé ni ó lè kú? Kán ṣe ni ó lè kú? Èwo ó lè kú èwo ni tó bá máa rán lágbádá máa wọ àgbádá. Ó dáa èmi máa rán agbádá fún yín. Mo fẹ́ rán agbádá fún wọn 4. Ibikíbi tẹ́ bá ti fẹ́ lọ kọrin báyìí ẹ pè mí màá wá jókòó síwájú. Ìṣìyẹn ń kọ́ ṣé kò dáa ni? Ó ti dà bẹ́ẹ̀. Ṣé kò dáa ni? Má fẹ́. Má fẹ́ bàbá mi. Ó yá pọ̀ níbèrè. Ibi àwíládé. Kí ni òǹkà tó wà bẹ̀? Kí ni ìyàtọ̀ láàrin èṣù àti èṣùṣù? Kí ni ìyàtọ̀ tó wà láàrin èṣù àti èṣùṣù? Èṣù. Ok, kí ni ìyàtọ̀ tó wà láàrin? Ok yẹn. Ẹ má ṣe báyẹn. Ẹ dúró, òǹkà ni mo ní kẹ́ sọ, nọ́mbà. Òǹkà eléyìí. O. 1 2 5 pẹ̀lú 3. Ṣé 1253? Bẹ́ẹ̀ni. Mò ń ka yẹn nìyẹn o. Ẹ fẹ́ kí n pè lápapọ̀. Ẹ pè lápapọ̀. Tó bá ti di ọ̀rọ̀ olóǹkà mo lè kà ní ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀kọ̀ọ̀kan wọ́n sì ní wáì. No, ló kàn. Bá mi yọ no yẹn. Ẹ má béèrè ìbéèrè. Ó ti yé mi báyìí. Látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀ ètò kò tí ì yé yín. Ó ti yé mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé yín sí. Ó dáa. Kí ni ìyàtọ̀ láàrin Remi èṣù àti èṣùṣù? Èṣù àti èṣùṣù. Èṣùṣù. Èṣùṣù máa ń jẹ̀yàn. Ẹ má jẹ́ n sọ̀rọ̀, ẹ má jẹ́ n wọ inú àpapà ọ̀rọ̀. Èṣùṣù máa ń jẹ̀yàn. Ó jábọ́. Ó ti jábọ́. Sísì ìjọba mi bá wọn mu. Ní sùúrù Kórèdé lọ mu. Faruku wọn ò tí ì gbà nǹkan kan. Yóyá. Ẹ lè. Kí n sọ? Bẹ́ẹ̀ni. Ó dáa, bá mi yọ. Èṣù. Ẹ máa yọ ni. Èṣù ni low cost. Èṣùṣù ni àjọ. Tí gbé èṣùṣù rí. Àjọ. Àjọ tó ń dá. Bá mi yọ like yẹn. Àti bẹ̀rẹ̀ ẹ ṣàlàyé. Orí kejì.
Àwọn wo ni? Ẹ ní sùúrù, mi ò rí òǹkà. 1 2 8 àti ojú. Ojú. 1 2 3 4 5 6 7 8 9 10 bọ̀ 1 yẹn. yẹn. Bọ̀ tiẹ̀. Ẹ̀wá. Èyí tó wà níwájú ẹ̀wá yẹn bá mi yọ. 11. 1 2 9. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. 1 2 9 lẹ lọ yẹn. Mo ń pè fún yín ni mo mọ̀. Mo fi 3 4 5 mo ti fà wọ́n yẹn lẹ̀. 1 2 9 àti. Ẹ jẹ́ o. Odò. Odò bẹ́ẹ̀ ni. Odò sápá mi lórí ni. Ṣé odò lẹ̀ ń wá kiri látàárọ̀? Odò sápá mi lórí ni. 1 2 8 àti odò. Odà, ẹ ní sùúrù. 1000 ní ẹgbẹ̀rún kan. Bẹ́ẹ̀ni. Kí ni 100? Agọ́fà. 100 ní ọgọ́rùn-ún. Tó bá ti di ọ̀rọ̀ Yorùbá bẹ́ẹ̀ yẹn, mo gbọ́ Yorùbá, mo lè sọ Yorùbá, mo lè ka Yorùbá, bọ̀. Máa ń yọ bọ̀ ṣe. Mi mọ̀ fẹ́ máa larí mọ́. Ṣùgbọ́n. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé bí èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ó yá, mo fi yá yín. Àwọn kan tí mo wò kí tó wá béèrè ni. Mi ò béèrè kí ni. Bọ̀ ẹ jẹ́ ká bá mi yọ bọ̀ tẹ̀síwájú. Àmọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ má nù ún. Gbọ́n má nù ún. Orí ìbéèrè kan lẹ́wà o. Ìkejì ni. Àti kejì. Ó yá. Kí n béèrè. Àwọn wo ni Yorùbá máa ń pè ní ọbàkan? Èmi ọbàkan, èmi Ọbàtálá. Ẹ ṣe sùúrù. Ọbàkan. Sọ̀rọ̀ tó bá máa sọ̀rọ̀ dẹ̀ ń wojú mi. Ọbàkan àwọn. Ọbàkan ẹ má jẹ́ sọ Yorùbá, ẹ ṣe sùúrù ni. Ọbàkan. Àwọn alágbára àwọn ọbàkan. Àwọn aráàlú. Ní ọbàkan. Ẹ ṣe sùúrù. Aráàlú bo. Ẹ ṣe sùúrù. Ọbàkan. Ẹ̀yin ń tẹ̀ sí Google, ẹ pẹ̀lẹ́. Wọn ò gbọ́ Yorùbá. Ọbàkan. Mi sì sọ nǹkan kan. Dádì. Dádì. Bá mi yọ dádì yẹn. Kò ń ṣe òyìnbó. Bàbá ni. Bá mi yọ. Àwọn tó jẹ́ pé ọmọ bàbá kan ṣùgbọ́n wọn ń ṣọmọ ìyá kan, àwọn lọ́ba kan. Kò sówó ń bẹ̀ mọ́. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà 5,000 mọ̀ tẹ́ gbogbo wa jẹun, a máa ní jẹran àti pọ̀nmọ́ ni. Àbí? Kí ni? Mi sọ kankan. Orí eléyìí la wà. Ẹ jẹ́ o. 1 2 9 àti 1. Ó yá. Onda. Ẹ jẹ́ o. 1281.
kí ni nonchalant ní? Ẹni kí n kà fún yín ni. Ọmọ ìyá mi má fẹ́. Ayé ṣerú ẹ̀, àwọn èèyàn ti jẹ gbèsè rẹ́kẹrẹ́kọ́ ń bì. Ẹ̀kọ́ tí ẹ ti jẹ gbèsè. Kí ni nonchalant ní Yorùbá? Ẹni tí kò fara sí nǹkan tó kọ̀ ẹni tí kò ẹ jẹ́ ìrántí Yorùbá ẹ̀ gangan. Ẹni tí kò fara sí nǹkan ni. Ní nonchalant. Ẹni tí kò mi ò fẹ́ sọ òyìnbó yẹn, mo fẹ́ sọ ní Yorùbá. Mi ò fẹ́ lo òyìnbó yẹn. So ẹni tí. Bá mi yọ só yẹn, bá mi fi kún gbèsè wọn. Àìbìkítà. Mo gbọ́dọ̀ sọ mo mọ Yorùbá ẹ̀ bọ̀. Bá mi fi bọ̀ tí n fi. Ẹ pẹ̀lẹ́. Gbèsè yín ò tí pọ̀. Ó kàn èjì ẹjọ àti. Ìrẹ̀wẹ̀sì ti dé màmá. Ẹ pẹ̀lẹ́, onda 1,285. Kí ni 1,285 ní Yorùbá? Kí ni 200? 200. Mo sọ. 2. Ẹyọ kan. Ó yẹ parí ẹkọ sọ. Parí òwe yìí. Ilá kì í ga ju onírè lọ. Ilá kì í ga ju onírè lọ kó sọ yí pé. Mo máa ń gbọ́ òwe yìí o. Ilá kì í ga ju onírè lọ kó má mọ ojú olówó ẹ̀. Olúwa ṣeun. Olúwa ṣeun o. Gbèsè yín lé sí ni. Ilá kì í ga ju onírè lọ. Èyí tó bá ga ju onírè lọ á tẹ̀ ẹ́ ká ni. Ṣé mọ̀ pé ilá ó máa eléyìí tó bá ga ju ẹni tó fẹ́ rí ilá yẹn tó fẹ́ kálá ẹni tó fẹ́ ka a máa tẹ ilá yẹn a máa ka. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Mi ò ní dààmú yín púpọ̀ mọ́. Òwe yẹn yé mi pé kò sí bó ṣe lè fẹ́ ṣe. O lè mọ̀nà ju ẹni tó bá ṣe wípé o mọ̀nà jù wọ́n máa mọ bọ́yẹ máa dá ẹ padà síbi tó ti ń bọ̀. O lè gbọ́n ju ẹni tí ó fẹ́ mọ̀nà lọ. Ṣé àwọn pé Yorùbá máa ń sọ pé èèyàn lè lówó ju bàbá ẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ lówó ju bàbá ẹ̀. Èèyàn lè mọ̀yàn ju bàbá èèyàn ṣùgbọ́n o ò gbọ́dọ̀ mọ̀yàn ju bàbá ẹ̀. O lè mọ̀nà ju ọ̀gá ẹ̀ ṣùgbọ́n o ò gbọ́dọ̀ mọ̀nà ju ọ̀gá ẹ̀. Ìyẹn ni wípé tí Ọlọ́run bá ṣe tó ní nǹkan ju àwọn tó wà níwájú ẹ̀ o ò gbọ́dọ̀ máa fi lá wọn lójú pé kí lẹ́yìn náà kí lẹ́yìn ní tàwa ò ní. Ṣé ó yé yín? Bẹ́ẹ̀ni. Ṣé ó yé yín nǹkan tí mò ń sọ? Ṣé mọ̀ pé nǹkan tó ń ba ayé tàwa yìí jẹ́ nìyẹn. Nísìnyí bóyá ẹ ti wá ní owó ju èèyàn tí ó kọ yín iṣẹ́
àbí ju bàbá yín tó bá pè yín mi ò ráyè mi ò kìí kan ìwà tí ò dáa nìyẹn èèyàn ò gbọ́dọ̀ ìyẹn ni wípé èèyàn máa pinnu lọ́kàn ẹ̀ pé ọ̀gá lọ̀gá èèyàn á máa jẹ́ kí lórí màlá yẹn àwọn kan ń bẹ kí ni ìbẹ̀rẹ̀ bọ́ ṣe ṣẹ̀dá láyé o ẹ máa gbọ́ àwọn kan ń bẹ olórí ni wọ́n máa yà ọlọ́run tó ṣẹ̀dá kálukú ó ti mọ ohun tá a máa yà láàyè o àwọn ènìyàn kan ń bẹ olórí ni wọ́n máa yà àwọn ẹlòmíì wọ́n á tún jọmọ lẹ́yìn o bọ́n ṣe ń jọmọ lẹ́yìn wọ́n á tún máa gbádùn o kódà wọ́n á gbádùn jò lórí ibòmíì lọ ọmọ tó lóyà lójọlá Kandi Bleakz gbogbo kọrin èkó Kandi Bleakz lọ̀gá o. nǹkan tó túmọ̀ sí ni wípé àwọn kan olórí ni wọ́n àwọn kan á jọmọ lẹ́yìn fún olórí yẹn bí wọ́n ṣe jẹ́ ọmọ lẹ́yìn yẹn wọ́n á máa gbádùn ju olórí níbòmíì lọ. ṣó yé yín bẹ́ẹ̀ ṣe wà ń sìn ọ̀gá ni yín níbì kan ẹ lọ àwọn ọmọ lẹ́yìn ẹ tún jẹ́ ọmọ níbì kan tí ẹ ti lọ́gàá ṣe mọ̀ ẹ̀yin ń gbádùn ju olórí àwọn tó ń bá yín ṣiṣẹ́ wọ́n tún jẹ́ tó ń bá yín ṣiṣẹ́ wọ́n tún jẹ́ ọ̀gá fún ẹlòmíì ẹ̀yin ẹ̀ ń gbádùn ju olórí níbòmíì lọ bọ́lọ́run ṣe ṣe nìyẹn àárín ni gbogbo wa wà kò sí àyè fún ìgbéraga gbogbo owó tẹ ní ìdámẹ́wàá èèyàn kan. ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀ ó yé mi pa òwe márùn-ún tó ní orin nínú. Orí. Pa òwe márùn-ún tó ní orí nínú. Màá pa òwe márùn-ún tó ní orí làbá bọ. Tàbá fòrìṣà sílẹ̀. Àkọ́kọ́. Ẹ̀kejì. Kàkà kí orí làbá bọ. Mo fẹ́ rántí àwọn tó ní orí nínú. Orí mi má takò mí. Orí inú mi máa má gbà tó débi jẹ́. Ẹlẹ́dá mi máa má takò mí o. Orí inú mi máa má jẹ́ ń fi ìwà mi o ṣe rà mí. Ó di méjì. Ẹyọ gan lẹ́sìn sọ. Orí làbá bọ. Làbá fòrìṣà sílẹ̀. Orí má takò mí. Ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ́ ń sọ. Oríire ò férò. Oríire ò férò ọlọ́run ẹ̀jẹ̀ aṣọ orí ibú lọ́wọ́. Wọ́n ní orí ni kinní kan fi ń labú. Bẹ́ẹ̀ni, orí ni igi fi ń labú kọjá. Igi. Ẹ ṣe sùúrù ẹ jẹ́ kí n. Orí lẹja fi ń labú. Bẹ́ẹ̀ni, orí lẹja fi ń labú kọjá. Bẹ́ẹ̀ni. Ó yẹ fún mi lẹ́yọ̀ kan tí màá fún yín. Ẹyọ kan. Wọ́n ní orí kinní kọ̀ọ̀kan ni oògùn orí Bárúkù. Wọ́n ní orí ṣé o mọ̀? Ó mọ̀ òwe tó ní orí nínú. Ṣé ẹ̀yin mọ̀? Tó ní orí nínú. Ó yá. Orí bíbẹ́ kọ́ lórí orí fẹ́. Kí ló kọ yín? Abdul Basit. Yeah. Bá mi yọ yẹ́ ẹ̀yàn ló bá mi fún kún.
ṣé ẹ mọ̀ rí ni ẹ bọ́ jẹ́ mi ò mọ̀ rí ọ̀dọ̀ yín láti pàdé. mo ń gbọ́. ẹgbẹ̀rún kan lé ní méjì ọgọ́rin. 1248. Kí ni 200? Igba ni 200. Igba. 240 jẹ́ òjìlénígba. Ìbéèrè kẹjọ lé ní òjìlénígba lé ní ẹgbẹ̀rún kan ní 1248. Ìgbéje ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí. Mi ò ní pè, máa kọ́ yín. Ìwé yín dà? 200. Ìwé tẹ́ fi ń kọ́ gègé dà? Ó ń dà? Ẹgbà. Àmọ́ rò pé òsì lẹ fi ń kọ nǹkan ni? Ọ̀tún ni. Ó dà. 200 ní igba. Ẹ ò bẹ́ẹ̀ ṣe kọ igba. Òyìnbó lẹ fi ń kọ yìí o. Ẹ lẹ tún kọ yìí. Ẹ dúró. Igba. Okòólénígba ní 220. Okòólénígba ní 220. Ogójì ó wá láti ogún lọ́nà méjì ní ogójì 40. Tẹ́ bá fẹ́ sọ pé 240 ó máa jẹ́ ogójì lé ní igba. Ó máa jẹ́ òjì lé nígba. A kàn máa mú òjì yẹn, a ní mú ogójì, a ní mú ogó yẹn. Ó máa jẹ́ òjìlénígba lé ní ẹgbẹ̀rún kan ó lé mẹ́jọ. Ẹ pẹ̀lẹ́. Ó ṣe yé yín ni. Ó yá. Parí òwe Yorùbá yìí. Onígbàjámọ̀ tó ń fi irun apárí kọ́ṣẹ́. Onígbàjámọ̀ tó ń fi irun apárí kọ́ṣẹ́. Ta ni onígbàjámọ̀? Ta ni onígbàjámọ̀? Mo mọ apárí. Mo mọ irun. Ṣùgbọ́n onígbàjámọ̀. Gẹrígẹrí bàbà. Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Onígbàjámọ̀ tó ń fi irun apárí kọ́ṣẹ́. Ó máa ké lọlé. Ó lè ké lọlé. Kí ni ìdí tó máa fi ké lọlé? Kò sínú lórí apárí. Ó wá fẹ́ fi kọ́ṣẹ́. Ó rọ̀d náà. Kò lè ṣeé ṣe. Mi ò sọ o. Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ta ló lè déjò mọ́ fìlà? Kó tún wá gbéná kárí irọ́ ńlá. Kò lè ṣeé ṣe. Láyé ń bí kò lè ṣeé ṣe o. Onígbàjámọ̀ tó fi irun apárí kọ́ṣẹ́ kò lè la. Àbí sísì kò lè mọrún gẹ̀ torí apárí ò ní run ọjọ́ tó bá gbérun èèyàn tí ò parí fún ó kàn máa gẹ̀ ní gẹ̀kúgẹ̀ wọn ní lọ gbérun fún mọ́. Ẹ jẹ́ o. Ẹgbẹ̀rún kan. 1000. Ẹgbẹ̀rún kan lé ní
ẹ̀sán. Ẹ jẹ́ wo. Ẹgbẹ̀rún kan. 1188. Kí ni Yorùbá ń pè ní? Ẹ ṣí. Ẹgbẹ̀rún kan lé ní. Ó dáa, mo fi òǹkà lẹ̀ fún yín. Àdúpẹ́. Bóyá. Kí ni Yorùbá ń pè ní? Àtíálá. Àtíálá. Mi ò gbọ́ rí. Ẹ gbọ́ rí. Àtíálá. Ẹ gbọ́ rí. Mi ò mo máa rò ó. Mi ò gbọ́ rí bọ̀ ṣùgbọ́n mo máa. Ẹ máa mú yẹn lọ. Fi àtíálá yẹn náà sí. Ẹyẹ àti òrò ló ń jẹ́ bẹ́ẹ̀. African pied hornbill. Ẹ tí ẹ gbọ́ ẹyẹ àti òrò rí? Mi ò gbọ́ ẹyẹ. Báwo lẹ ṣe wá mọ àtíálá? Àti òrò gan gbajúgbajà ju àtíálá lọ. Iṣẹ́ ẹ̀ mọ̀ Faruku ó tì ibo ló tì sí. Kí n sọ. Ẹ jẹ́ wò. Kí ni Yorùbá ń pè ní ọ̀pẹ̀bẹ́? Ọ̀pẹ̀bẹ́. Mo mọ ọ̀pẹ̀bẹ́. Ta ni? Ọ̀pẹ̀bẹ́. Arọ ni. Arọ lọ̀pẹ̀bẹ́. Ẹ ṣe sùúrù náà. Mo mọ ọ̀pẹ̀bẹ́, wọ́n máa ń sọ ọ̀pẹ̀bẹ́. Bàbá ọ̀pẹ̀bẹ́ àbí? Ọ̀pẹ̀bẹ́. Mo máa ọ̀pẹ̀bẹ́. Ọ̀pẹ̀bẹ́. Ó máa ń ọ̀pẹ̀ tó ń bẹ́ àbí? Ó máa ń fò. Ó máa ń fò. Àbí ọ̀bẹ ni? Ọ̀bẹ. Ìyá mi máa ń sọ ọ̀pẹ̀bẹ́. Ṣé ká pè wọ́n? Ó yẹ káàbúrò mi mọ ọ̀pẹ̀bẹ́ kan so òun lọlé dáadáa. Ṣùgbọ́n òun lọlé dáadáa. Pẹ́pẹ́yẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣì béèrè. Pẹ́pẹ́yẹ lọ̀pẹ̀bẹ́. Ó máa ń sọ owó bóyá ń ṣe bí ọ̀pẹ̀bẹ́, ó yẹ kí n ti béèrè. Ó yẹ kí ẹ ti béèrè bẹ́ẹ̀ ni àbí sísè bẹ́ẹ̀ ni. Gbèsè yín ò tí pọ̀. Ẹ pẹ̀lẹ́. Ǹjẹ́ ìyọ ilé lójú náà? Ẹ ń yọ ni. Ẹgbẹ̀rún méjì lé ní. Ẹgbẹ̀rún méjì 2000 nìyẹn. $1,239. Mo ti fi òǹkà lẹ̀ fún yín. Mo lè máa sọ. Tí Yorùbá bá sọ wípé. Láníután kan kì í ní ìwo ẹṣin, kí ni ó túmọ̀ sí? Láníután kan ò ní ìwo ẹṣin. O ò lè ní gbogbo. O ò lè ní gbogbo nǹkan tán tó fẹ́ tán. Bẹ́ẹ̀ ni, torí kò sí iṣẹ́ ẹṣin máa ń níwò. Ẹṣin ò níwò. Ìyẹn ni pé kò séèyàn tó ní gbogbo nǹkan tán. Láníután kan ò ní ìwo ẹṣin. Ẹgbà yẹn mú fún yín. Ìbéèrè tó gbẹ̀yìn. Ẹyọ kan péré látàárọ̀. Ẹsẹ̀ ìgbà kan ni. Wọ́n ṣe gba ẹyọ kan látàárọ̀. Méjì. Ó dà bẹ́ẹ̀. Sọ ohun méjì tí Yorùbá ń pè ní ẹtù. Ẹtù. Ẹyẹ ẹtù. Ẹyẹ ẹtù àti. Ẹ̀yàwó. Ohun méjì mo máa sọ. Ẹ sọ kan sí. Ẹtù wọ́n tún lè ní kí wọ́n. Àpòró. Àpòró bóyá èèyàn jẹ májèlé. Bẹ́ẹ̀ni. Wọ́n á ní ẹ lọ wẹ́tù wá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Gbèsè ò pọ̀. Ìyẹn àwọn owó tí ẹ lè san yẹn. Ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò Masoyinbo.
a dúpẹ́ lọ́wọ́ yín gan ni ife ìmumi màá fún yín nífe ìmumi kan mo dẹ̀ ṣèlérí pé mo fẹ́ rán lẹ́kú fún yín. bẹ́ẹ̀ni agbádá lẹ sọ. mo máa rán agbádá fún yín. Mo ní agbádá kan tí mi ò tí wọ̀ rí. À á wò báyìí. Wo ni ó lè kú? Ó lè kú. Ó lè kú ìró àti bùbá. Màá ṣe agbádá bàbá mi. Eléyìí kẹ́ máa fi fa omi mu omi nìkan ni o. Eléyìí kẹ́ máa fi kọ orin nígbà tí ẹ bá ń kọ orin ẹ máa fi kọ orin àti nǹkan tó wà níbẹ̀. Ẹ ṣé gan ni tí ẹ wá sórí ètò lẹ́ni mo dúpẹ́ lọ́wọ́ yín o àtàwọn tó ṣe ẹ ti jọ wá báyìí. Ó ti dá mọ́ sìn. Adúgbò Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò lẹ́ni ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣètò ní o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí ẹ bá fẹ́ gbọ́ ọwọ́ abẹ́ fẹ́ kópa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ fi wò wá ní sáà yìí kó tó dìgbà mí Ọlálékàn Fábílọ́lá lórúkọ méjì ọba nínú ọmọ Ọlálẹ̀ ọmọ ajígbàgbà orin arégbèdì sọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ alédèjì ọba kó tó dìgbà mí ire o pum. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí kamari Masoyinbo kamari Masoyinbo ń bí kamari Masoyinbo má ṣe sọyìnbó ká lè jọ máa lò.